lónìí. Lídíà Olúwatósìn tí ṣọjọ́ òbí lónìí o. Tiwa lolúwa ló ní kí ọ ní gbèdé ìgbẹ́jọ́. Tiwa lolúwa ó ní kí ọ bí olówó, ó ní kí ọ bí ọlọ́lá, ó ní kí ọ borí ẹ̀ wò. Olúwatósìn gbéra já lọlé àwọn bàbá rẹ̀ gangan. Ẹ̀yin lọmọ Ìjẹ̀bú o, ọmọ Ìjẹ̀bú èrè níwà. Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún o. Ọmọ olówó tẹ̀mbáyé ni wọ́n lé àwọn bàbá rẹ̀. Ọmọ aládìyẹ ògògò màgà, adìyẹ bà lórí okùn téńté aró orókùn aró radìyẹ. Ẹ̀yin lọmọ alárẹ̀ ni wọ́n fi ń pẹ̀gàn Ìjẹ̀bú wípé òrìṣà òkè jẹ́ dàbí onílẹ̀ yìí. Pupa Ìjẹ̀bú owó ni, dúdú Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, ìgbẹ́ Ìjẹ̀bú owó ni. Lídíà Tiwa lolúwa ló rán mi sí ọ. Ó ní wàá ṣọdún pọ́dún nílé ayé o. Bó o bá ṣọdún ìtàn wàá ti ṣe tẹ̀mí nínú ìfọ̀kànbalẹ̀ àṣeyọrí lọ́lá Olódùmarè ọba. Tiwa lolúwa ló ní kí ọ. Ó ní àṣẹ ìṣàmọ́dún o. Tiwa lolúwa ó ní bàbá Kọ́lá wá bá mi kọ́rẹ́ mi tí sọjọ́ òbí lónìí.